Once again, we bless you this morning for gathering us together in your love. Lẹ́ẹ̀kan sí àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kó wa jọ pọ̀ níwájú nínú ìfẹ́. We are glad because you are walking in the midst of the 7 candlestick, which is the church. Inú wa dùn torí pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ rìn láàrin fìtílà So each time we gather together to worship, to read the Bible and to pray, we know you are there. Ìgbàkúgbà tá a bá ti kóra jọ pọ̀ láti jọ́sìn, láti ka Bíbélì, láti gbàdúrà mọ̀ pé ẹ wà. And we are confident that you are overseeing your church in the world. A ní ìgboyà pé ẹ̀yin Ọlọ́run ẹ̀ ń bójútó ìjọ yín nínú ayé. And you know individual by name. Ẹ sì mọ ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ. And you know what we are passing through. Ẹ mọ ohun tá à ń là kọjá. Man cannot help us. Ènìyàn ò lè ràn wá lọ́wọ́. And because we can't even help ourselves. Torí pé àtìlẹ̀ lè ran ara wa lọ́wọ́. That is why we are here this morning. Ìdí tá a fi wá síwájú yín láàárọ̀ yìí gan ni. Open our understanding. Amen. Let us understand your ways. Kí ọ̀nà yín kí ó yé wa. Penetrate to the innermost of our heart. Ẹ wọ àárín gbùngbùn inú ọkàn wa lọ. Use the two-edged sword Ẹ lo idà olójú méjì. to deal with all that is against us. Gbogbo ohun tó lè tú akẹ́kọ̀ọ́ bí ìjà sí wọn. Pierce through our heart. Ẹ wọ̀ ọ́ títí dé inú ọkàn wa. Comfort us. Ẹ tù wá lára. Deliver us. Ẹ gbà wá. Encourage us. Olú wa lọ́kàn sókè. Strengthen us. Ẹ fún wa lókun. Rekindle our hope of heaven. Ẹ kú ìrètí ọ̀run wa ṣe. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. This is part 2. Let's be seated. Part 2 of our lecture. It may take about 5 parts. Abala kejì ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ ó lè gbà wá bí ìgbà márùn-ún àbí ọjọ́ márùn-ún. And I titled that of today under the big topic. That of today is don't despise this small beginning. Àkòrí tá a fẹ́ wò lábẹ́ àkòrí ńlá tá à ń wò bọ̀ ni pé ẹ má ṣe kẹ́gàn ìbẹ̀rẹ̀ kékeré. In other words, your beginning is very small. Don't despise it. Ìbẹ̀rẹ̀ rẹ lè kéré ní tòótọ́ ṣùgbọ́n má ṣe kẹ́gàn rẹ̀. Don't despise your present situation. Má kẹ́gàn ipò tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Don't despise the small things God is doing for you now. Má kẹ́gàn ohun kékeré tọ́lọ́run tó That's tí where we Ọlọ́run are ṣe going fún ọ this yẹn ibi tá à ń lọ láàárọ̀ yìí nìyẹn. But the main topic Àkòrí ńlá gangan under which we are taking that, lábẹ́ èyí tá a ti mú eléyìí jáde. nothing, not even a mountain, Kò sí ohunkóhun kì í tilẹ̀ ṣe òkè ńlá will stand in your way. ni bí ó lè dúró lójú ọ̀nà rẹ. It will become a plain. Yóò di pẹ̀tẹ́lẹ̀. I repeat, Mo tún sọ. nothing, Kò sí ohunkóhun not even a mighty mountain kì í tilẹ̀ ṣe òkè ńlá will stand in your way. ni yóò lè dúró lójú ọ̀nà rẹ. It will become a plain. Ayé gbogbo wọn yóò di pẹ̀tẹ́lẹ̀. I took the topic from Zechariah Ibi tá a ti mú ibi kíkà wa ìwé Sakaraya chapter 4 orí ìkẹrin verse 7, ẹsẹ̀ ìkeje. and I decided to use the New Living Translation where I picked those languages I'm using. Ìyá Bíbélì tí wọ́n lò tí wọ́n ti mú èdè yẹn gan jáde náà dárúkọ yẹn. If anybody has it, you can read the New Living Translation. Tí ẹnikẹ́ni bá ní ẹ̀yà Bíbélì yẹn kó kà á. Ta ni ìwọ? Who art thou, Ìwọ òkè ńlá. O great mountain? Ìwọ di pẹ̀tẹ́lẹ̀ níwájú Sèrúbábélì. Before Zerubbabel, thou shalt become a plain. You know what has brought this word to Zerubbabel? I repeated and I will repeat it today again. Ẹ mọ ohun tó mú ọ̀rọ̀ yìí wá bá Zerubbabel, mo ti sọ ọ́ màá tún ti sọ lónìí. He and Joshua, Òun àti Joshua, then the high priest. olórí àlùfáà nígbà náà. Zerubbabel was the governor. Zerubbabel ni alábòójútó ìlú nígbà náà. The scribe or one of the priests was Ezra, Ìkan nínú àwọn wòlíì wọn ni Ezra, not prophet. Priest. àlùfáà wọn. They were building they were rebuilding the reconstruction of the temple at Jerusalem. Wọ́n ń ṣe àtúkọ̀ tẹ́ḿpìlì tó wà ní Jerúsálẹ́mù. Like I said last week, the book of Ezra, chapters 1 to 4, will clear the beginning of the reconstruction of the temple. Ìwé Ezra orí kìíní sí orí kẹrin
ó ṣàlàyé àtúnkọ́ tẹ́ḿpìlì yìí under the instruction of then King Cyrus of Media Persia. lábẹ́ àṣẹ ọba kírúsì ti mídíà àti pàṣíà nígbà náà. After they started to construct the temple, the king who gave the instruction died. wọ́n bẹ̀rẹ̀ sí Some kíkọ́ other tẹ́ḿpìlì yìí. administration took over. ọba tó fún wọn láṣẹ kú ẹlòmíràn jọba. And some people came round and they stopped the Jews from building the temple. àwọn kan wọ́n wá sí wọn lọ́wọ́ iṣẹ́ Apart tẹ́ḿpìlì from náà. the Jews themselves that were building the temple got confused. Everybody began to build his own house. yàtọ̀ sí pé àwọn júù tó ń kọ́ tẹ́ḿpìlì náà pé ojú wọn dàrú oníkálukú kúrò níbẹ̀ wọ́n lọ ń kọ́ ilé ara wọn. You know, they left for captivity for 70 years. ẹ mọ̀ pé wọ́n wà ní ilẹ̀ ìgbèkùn fún 70 ọdún. If you want to understand the two stories, the two stories, you can read the book of Nehemiah and the book of Ezra. tẹ́ ẹ bá fẹ́ kí ìtàn yìí kó lé wa dáadáa lè ka ìwé Nehemiah àti ìwé Ezra tá à ń sọ And yìí. read Prophet Haggai and Prophet Zechariah. a lè ka ìwé wòlíì Hágárì àti Sakaraya náà bákan náà. So they became discouraged. Everything went down. ohun gbogbo dojúrú ó sú àwọn gan tó ń ṣe é. God rose up 2 prophets. Ọlọ́run wá gbé àwọn wòlíì One was méjì Haggai, dìde, ìkan nínú wọn ni Hágárì, the second was Zechariah. ìkejì ni Sakaraya. And they began to speak the word of God to the people of Jerusalem. wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ará fún olùgbé So that Jerúsálẹ́mù. the people can be encouraged to continue building the job. ó ń ru wọn lọ́kàn sókè kán lè bẹ̀rẹ̀ kíkọ́ tẹ́ḿpìlì náà. One of the messages, there are so many messages Zechariah gave. àwọn ọ̀rọ̀ tó sọ fún wọn pọ̀ lọ́pọ̀lọpọ̀. I've spoken some of them and mo ti sọ lára wọn. one of them is this. ìkan nínú wọn ni eléyìí. He told him, Zechariah told them, ó sọ fún wọn and particularly their leader, pàápàá àwọn adarí wọn nígbà náà. rise up and go and do the job. ẹ dìde kẹ́ lọ ṣe iṣẹ́ náà. Nothing, kò sí ohunkóhun. not even a mighty mountain, kì í tiẹ̀ ṣe òkè ńlá gan pẹ̀lú. will stand in your way. ni yóò lè dúró lójú ọ̀nà yìí. It will become a plain. gbogbo rẹ̀ á ti tẹ̀tẹ́lẹ̀. Because God called them for a special assignment. torí pé Ọlọ́run pè wọ́n fún iṣẹ́ kan tó ṣe pàtàkì. And when I began this message, I said, how does this relate to you? ìgbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí mo ní báwo leléyìí gan kí ló ní í ṣe pẹ̀lú ìwọ gan báyìí. You know that temple is no more today. ẹ mọ̀ pé tẹ́ḿpìlì tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò sí mọ́ lónìí. Because God does not live in houses made with hands. torí pé Ọlọ́run ò kì í gbénu ilé tí a fi ọwọ́ kọ́. The Bible discusses that we are the temple of God. Bíbélì tilẹ̀ sọ pé àwa gan ni tẹ́ḿpìlì Ọlọ́run. Our apostle told us in many passages. Àpọ́stélì wa jẹ́ kó yé wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì. Including Peter and Paul told us, each of you are blocks. Pétérù Peter wọ́n sọ fún wa pé a jẹ́ òkúta kọ̀ọ̀kan That are brought together tá a kó jọ pọ̀ to comfort the household of God. láti fi kọ́ ilé Olúwa. So God is living inside this temple. ìyẹn ni pé Ọlọ́run gbé nínú tẹ́ḿpìlì And rẹ̀. you are the temple of ìwọ God. gan sì wà ní tẹ́ḿpìlì ọ̀hún. God lives in you. Ọlọ́run gbé nínú rẹ̀. So there's an assignment for you to maintain God's temple until you leave this world. ìyẹn ni pé ojúṣe rẹ ni láti máa bójútó tẹ́ḿpìlì Ọlọ́run títí kú àfi kúrò nínú ayé. For you now to be part of that great assignment. láti fún ọ láti lè darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ ńlá yìí. So many things can be going against you. ọ̀pọ̀lọpọ̀ ohun ló lè máa ṣe lòdì. So many things can stand ọ̀pọ̀lọpọ̀ ohun ló lè nàró mọ́ and ọ. wage war against God's calling for your life. kán gbógun ti ohun tí Ọlọ́run ní fún ayé rẹ. Thank you very much. Like I said last 2 weeks ago, Gẹ́gẹ́ bí mo King ti sọ Cyrus nígbà that tá a was bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. commissioned to do the job. ọba Kírúsì ni wọ́n gbé iṣẹ́ yìí lé lọ́wọ́ láti ṣe é. And he didn't go there to lay any block. kò kúkú lọ síbẹ̀ yìí pé òun ló lọ ń gbé bíríkì He only nílẹ̀. gave an instruction. ó kàn pàṣẹ ni. And God told him, this job will be done. Ọlọ́run sì sọ fún pé iṣẹ́ yìí ṣiṣẹ́ ni. And he told him that I've anointed you to this job. Ọlọ́run ni mo ti fàmì òróró yàn ọ́ fún iṣẹ́ yìí. And this job will be done. a ní láti ṣe iṣẹ́ yìí. I will lay hold upon your hand. màá di ọwọ́ rẹ mú. And this is the message particularly for us in the New Testament. iṣẹ́ yìí iṣẹ́ ìránṣẹ́ àbí ìwé yìí akọ sí wa pàápàá fún àwa tí. God has anointed Májẹ̀mú tuntun dé bá. us from the womb Ọlọ́run ti yàn wá láti ní oyún wá.
according to Paul the Apostle, gẹ́gẹ́ bí Paul in apostoli ti sọ Ephesians chapter 1 verse 3, ní Éfésù orí kìíní ẹsẹ̀ ìkẹta. God has chosen us before the foundation of the world, Ọlọ́run ti yàn wá ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé and to make us to be sons of God. láti lè jẹ́ ọmọ Ọlọ́run. But the time now has come, according to Paul the Apostle in another place, this is the fullness of time ṣùgbọ́n àkókò kíkún gan-an when leléyìí God sent His Son, nígbà tí Ọlọ́run rán ọmọ rẹ̀ born of a woman, tí a bí nínú obìnrin to fulfill God's purpose in your life. láti mú ète Ọlọ́run fún ayé wa And ṣẹ. that anointing of God will come upon you the day you are born again. ìfàmì òróró yàn Ọlọ́run yìí á sì wá sórí rẹ níjọ́ tó o bá di àtúntò. When you hear the word of God tó o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run and you believe o gbàgbọ́ and you accept it, o sì gbà á. God will send the Holy Ghost to anoint you. Ọlọ́run á wá rán ẹ̀mí mímọ́ láti fòróró And yàn you ọ́. will now lay hold on your hand á wá di ọwọ́ rẹ mú to pass through this world láti la inú ayé to yìí já fulfill your God-given assignment. láti lè mú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé ọ lọ́wọ́ ṣe. And nothing, kò sí ohunkóhun not even a mountain, kì í tiẹ̀ ṣe òkè will stand on your way. ni yóò lè dúró níwájú rẹ. It will become a plain. á ti pẹ̀sẹ̀ Nothing, kò sí ohunkóhun not even a mighty kì mountain, í tiẹ̀ ṣe òkè alágbára kan will stand on your way. ni yóò lè dúró níwájú It rẹ. will surely become a plain. gbogbo wọn á ti pẹ̀sẹ̀ Let dandan. me remind you of what God told King Cyrus, that is you as a person. ẹ jẹ́ kí n rán wa létí ohun tí Ọlọ́run sọ fún ọba Kírúsì ìyẹn ni ìwọ ìwé Àìsáyà Isaiah chapter 45. orí karùndínláàádọ́ta. Let's quickly remind ourselves from verses 1 to 5 before I go to today's kákọ̀ topic. ránra wa létí láti báyìí ni ẹsẹ̀ Olúwa wí ìkíní fún ẹni sí òróró rẹ̀ God says the Lord to his anointed Yes, fún Kírúsì Cyrus put your name there. Yes. ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú. who God right hand is have holding your hand. holding. Who is holding your hand? ta lẹni tó ń di ọwọ́ rẹ mú Who lọ́wọ́lọ́wọ́ is holding your hand? ta ló ń di ọwọ́ rẹ mú Open your eyes and look at me. gbójú rẹ sókè. God will begin you hold your hand. Ọlọ́run á tẹ̀síwájú láti máa di ọwọ́ When rẹ you mú. raise that hand up, ìjọ tó o bá ti na ọwọ́ and yìí say, sókè Jesus, you are the Lord. tó o ní Jésù ìwọ lolúwa And you go to the water baptism. o wá lọ síbi odò And the ìrìbọmi man of God carry you like this ìrántí Ọlọ́run wá and gbé ọ drop you into water. ó rì ọ́ bọnú And omi you rise up, Jesus, you are my o sì Lord. dìde pé Jésù ìwọ lolúwa God mi will lay hold upon your hand. Ọlọ́run á di ọwọ́ rẹ mú From that day on, láti ọjọ́ náà God will not leave you. Ọlọ́run ò kọ̀ ọ́ sílẹ̀ God will not leave you. Ọlọ́run ò sì fi ọ́ sílẹ̀ He will lay hold on your hand. á di ọwọ́ rẹ mú It is only you that is God is calling. ìwọ gan lọ́lọ́run ń pè Right now, the first assignment is lay hold on the hand of God. iṣẹ́ àkọ́kọ́ tó ní láti ṣe ni kó o di ọwọ́ Ọlọ́run mú And when you lay hold on that, Tó bá when ti you lè dì hear mú. the word of God and you embrace it, tó o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó o di ọ̀rọ̀ náà mú you believe it, o gbà á gbọ́ you accept it, o dì í mọ́ you are laying hold upon the hand of God. ìyẹn ni wípé o di ọwọ́ Ọlọ́run mú And God will respond. Ọlọ́run á wá dáhùn látòkè Ephesians chapter 1 verse 13. Éfésù I'm coming orí back. kìíní ẹsẹ̀ I'm ìkẹtàlá coming back to Isaiah 45. mò ń padà bọ̀ lórí Àìsáyà orí Just for you to understand karùndínláàádọ́ta o the issue of laying hold upon your hand or God holding your hand. ọ̀rọ̀ yìí pé kọ́lọ́run di ọwọ́ rẹ mú àbí o di ọwọ́ nígbà ẹni Ọlọ́run mú tí Yes, ẹ̀yin pẹ̀lú you, nígbà tí ẹ̀yin ti gbọ́rọ̀ òtítọ́ mi when you heard the word of truth, ìrere ìgbàlà yín the gospel of your salvation, nínú ẹni tí when inside him you believe, nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú first you believe, àtẹnumọ́ ìlórí ìnìṣe ìdíje God yín. will respond by giving you the Holy Spirit. Shout hallelujah. hallelujah Shout hallelujah. ẹ ké Hallelujah. hallelujah I repeat it again. mo tún ti sọ Those of you who have been following me, let me call it the leper's anointing. ẹ̀yin tẹ́ ẹ ti ń tẹ̀lé mi jẹ́ kí n pè é ní ìfàmì òróró yàn adẹ́tẹ̀ Thank you very much. Because we are all lepers. We were born lepers. torí pé a bí wa ní adẹ́tẹ̀ We were born lepers. a bí gbogbo wa ní And we adẹ́tẹ̀ are born outcasts. ẹni ìtanù ni wá We cannot come into the house of a God. lè wá sínú ilé Ọlọ́run We can't face God. àti ẹ̀ lè kojú rẹ̀ What is in our life is epidemic. àwọn ohun tó wà nínú ayé wa ní àjàkálẹ̀ àrùn Thank you, but it's lóríṣiríṣi even endemic. It can even go to anywhere. ohun tó ń ràn káàkiri So we are outcasts. We can't come near God. ẹni ìtanù ni wá a lè wá síwájú Ọlọ́run Jesus who came Jésù ló wá and visited us outside the gate. òun ló bẹ̀ wá wò lẹ́yìn níta He came us, the leper, the priest will go out
and go and see the leper outside the gate. àwọn àlùfáà jáde wá bẹ àwọn adẹ́tẹ̀ wò ní ìta lẹ́yìn When odi. Jesus healed 10 lepers, you all remember in the nígbà tí Bible. Jésù tó wo àwọn adẹ́tẹ̀ 10 sàn. Did he ask them to go home? ṣé ó ní kán lọ sílé? What did he ask them to do? kí ló sọ fún wọn? Go to the priest ẹ lọ sọ́dọ̀ àwọn and go àlùfáà and do the right thing. kẹ́ lọ ṣe ohun tó tọ́. The priest is the only person that can do the right thing before God can accept you. àlùfáà ló lè ṣe ohun tó tọ́ fún yín kí Ọlọ́run tó lè tẹ́wọ́ gbà He yín. said that then because the high priest has not been slaughtered. ó sọ eléyìí nígbà náà torí pé àti ìfi olórí àlùfáà ṣẹbọ. Jesus has not died. pé Jésù ò tí ì kú nígbà So náà. they could do all those rituals then. òun ló sì fi ń ṣàlàyé fún kọ́ lọ sí àwọn Jesus came in. ẹbọ wọ̀nyẹn. What would the priest? One of the things the priest will do because of my time. ìtọ́nú àwọn nǹkan tí àlùfáà ṣe ni pé After using the blood to wash and do all the cleansing, lẹ́yìn ìgbà tó bá ṣe ìwẹ̀nùmọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ lóríṣiríṣi. because he will kill 2 bulls. apá ẹyẹ méjì. One, they will pour the blood into a running water. wọ́n á da ẹ̀jẹ̀ yìí tí wọ́n pa yìí sínú omi tó ń ṣàn. A hidden vessel, pour the blood into it, a running water, the living bird, put the head of it in it, and shake that living bird, use it to wet the leper like this. wọ́n á wá mú ẹyẹ àyè yìí wọ́n á ti orí rẹ̀ bọ inú ẹ̀jẹ̀ tí wọ́n dà sílé omi yìí wọ́n á wá máa fi wọ́n adẹ́tẹ̀ yìí pé ó di mímọ́. And send that bird away. á wá rán ẹyẹ yìí lọ. And we will now take the blood into I'll- the altar and take the leper, the blood á to wá the gbé right ẹ̀jẹ̀ yìí kù ear, á fi yan right ear, etí ọ̀tún adẹ́tẹ̀ yìí right thumb, àtàǹpàkò ọ̀tún right ti ọwọ́ á tún fi sí àtàǹpàkò ti ẹsẹ̀ ọ̀tún. and we take an anointing oil, á wá mú òróró right ear, á tún fi ṣe etí ọ̀tún right hand, àtàǹpàkò ọ̀tún right ti leg, ọwọ́ àtàǹpàkò ẹsẹ̀ ti ọ̀tún náà. anointing you, ó ń fi àmì òróró yàn ọ́. holding your hand, ó ń di ọwọ́ rẹ mú. holding your feet. ó ń di ẹsẹ̀ rẹ ó ń fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Nothing will stand against you. ohunkóhun Amen. níwájú rẹ. Nothing will stand against you. ohun tí yóò lè dúró Amen. níwájú So rẹ. Jesus did that when he took the blood to the altar. eléyìí ni Jésù ń ṣe nígbà tó gbé ẹbọ lọ sí So orí the moment pẹpẹ. you go to water baptism after you have heard the word, ní kété nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ yìí tó lọ sí ìdúró all tèmi those will be fulfilled by the power of the Holy Ghost. gbogbo nǹkan wọ̀nyí la wá sí ìmúṣẹ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. God will now hold your hand. Ọlọ́run á wá di ọwọ́ rẹ He mú. will hold your feet. á fi ẹsẹ̀ rẹ múlẹ̀. Open your ear. á ṣí ọ létí. You know the prophecy was coming out in the vigil that child who was going away was hearing voices. Some people were talking to his. He said some people are talking to his ear. That child is hearing voices. ṣé ẹ mọ̀ àsọtẹ́lẹ̀ tí wọ́n ń sọ fún wa nínú ìṣọ́ òru tó kọjá yìí wọ́n sọ pé ọmọ tó rìn lọ yẹn ó ń gbọ́ àwọn ohun àjòjì létí rẹ̀. I don't want to talk on voices today. Tomorrow, one day I will talk on mi ò voices. fẹ́ sọ̀rọ̀ nípa ohun báyìí ìjọ mi mọ̀. We all hear voices. We all don't you hear a voice? gbogbo wa la máa ń gbóhùn àbí. Before you come to church this morning, you have heard a voice. kó o tó wá sínú ìjọsìn láàárọ̀ yìí o ti gbóhùn kan. As you are hearing me, bó o ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ I'm talking you. mò ń sọ̀rọ̀ o. You are hearing voices. ò ń gbóhùn. What are you hearing? kí ló ń gbọ́? Some of you are hearing voices different from the message I'm giving to you this morning. ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ ohun mìíràn yàtọ̀ sí èyí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Everybody hear voices. oníkálukú ló ń gbóhùn. You can hear a voice now. Go out there and begin to go into your house. And o lè gbóhùn kan nísìnyí kó ní dìde forílélẹ̀ rẹ bó mo ṣe you ń wò can ọ́ hear a yẹn. voice. Don't listen to this man again. o lè gbóhùn mìíràn tó We don't máa finish. tẹ́tí tó ń sọ yẹn o. Go into your car and go and sleep. máa lọ sínú mọ́tò rẹ kó o lọ sùn. Voices. ohùn. All strange voices will stop in your life. gbogbo ohun kò tí a ṣíwọ́ nínú ayé rẹ látàárọ̀ yìí lọ. So, God will, the moment God hold your hand, ní kété tọ́lọ́run bá ti di ọwọ́ rẹ mú. nothing, kò sí ohunkóhun. not even a mountain, kì í tiẹ̀ ṣe òkè gíga stand in your way. ni yóò lè dúró lójú ọ̀nà rẹ. Isaiah 45. ìwé àìsáyà You are reading. orí ìkarùndínláàádọ́ta. You are reading. báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀. Thus says the Lord to his anointed one, fún Kírúsì ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mọ́. to Cyrus, whom I hold his right hand, láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀. to subdue nations I before won't go him. into the details of that this morning. Just read on. èmi ò sì tú àmùrẹ̀gbẹ́ àwọn ọba. I will loose the loins of kings. No forces of darkness will stand on your way. Kò sí àkàtà tí yóò lè dúró You níwájú know, rẹ. just a little bit before I go on, I just want to digress. Mo kọ̀ yàbàrà díẹ̀. You know, because of our Adamic nation, Ẹ̀dá Ádámù kan tó ń bá wa kọ̀wọ́ rìn.
to our background àbí ìpìlẹ̀ here wa as Africans. gẹ́gẹ́ bí adúláwọ̀. We have been made to understand that the devil is very powerful. wọ́n ti jẹ́ kó yé wa pé èṣù lágbára lọ́pọ̀lọpọ̀. In fact, because we worship Satan, torí pé èṣù gan láti ẹ̀ ń bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. so we see Satan as God, àti wá rí èṣù gẹ́gẹ́ bí ọlọ́run. and it's even more powerful than God to us. lọ́pọ̀lọpọ̀ ìgbà àti ẹ̀rí gẹ́gẹ́ bí ẹni tí ó lágbára ju ọlọ́run gan lọ. What am I talking today? kí ni mò ń gbìyànjú láti sọ. Some of us, our tradition believe a witch is powerful than God. àṣà wa ó jẹ́ kó yé wa pé àwọn àjẹ́ gan lágbára ju ọlọ́run lọ. If not so, tí ò bá rí bẹ́ẹ̀. how can somebody say it is born again, báwo lẹnìkan á sọ pé òun di àtúnbí. washed in the blood of Jesus, tá a ti fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀. and is sick, ó wá rẹ̀ ẹ́. and he is now saying witches have sucked his blood? ó wá nítorí pé ó rẹ̀ òun yẹn àwọn àjẹ́ ló ti fa ẹ̀jẹ̀ òun mu. Somebody born again, àti tó ti dàtúnbí ni o. who is more powerful than the spirit of God in him and wishes? ta ló lágbára jù nú ẹ̀mí ọlọ́run tó ń gbénu rìn àti àwọn àjẹ́. Which one is more powerful? èwo ló lágbára jù nú But méjèèjì. here we believe that witches can still divide your flesh and eat even after you have been going to church for many years. ṣùgbọ́n nílẹ̀ adúláwọ̀ níbí a gbàgbọ́ wípé àwọn àjẹ́ sì lè pín ẹran wa lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tá a ti mọ ọlọ́run gan pàápàá. Somebody that was there, I went to commemorate with the family. ẹnìkan kú The mo lọ voices fi ẹ that pẹ̀lẹ́ ń were bẹ̀ yẹn coming, sáwọn I òbí sat down, I sáwọn was looking ènìyàn at rẹ̀. them like this. The Mo voices that jókòó. were coming. àwọn ohun tó ń wá. No, they have already finished her. They have divided her. ohun tí wọ́n ń sọ ni pé wọ́n ti pín ẹran rẹ̀. Alàgbà in the church. àwọn tí mò ń sọ yìí àwọn alàgbà nínú ìjọ ni ò tó ń sọ bẹ́ẹ̀ pé wọ́n ti pín ẹran rẹ̀. Pastors. àwọn ìránṣẹ́ ọlọ́run. What do I call them? They were comforting the husband. Don't worry, you have tried all you can. If people, they have finished it. That is why she died. They have wọ́n ń finished tu it. ọkọ rẹ̀ nínú pé fọkàn rẹ̀ balẹ̀ ó ti ṣe ìwọ̀nba tó lè ṣe àwọn ẹyẹ wọ́n ti pín ẹran rẹ̀ ní. With that statement, who is powerful there? pẹ̀lú ọ̀rọ̀ táwọn wọ̀nyí sọ talent tó lágbára jù Power nínú méjì. there. talent tó lágbára níbẹ̀ yẹn. Who is in power there? talent tó lágbára níbẹ̀ yẹn. Who is in power in your own life? nínú ayé tìrẹ talent tó wá lágbára. Who is in power in your own life? talent tó ń ṣàkóso nínú ayé You tìrẹ. will now decide the person that is in power. ìwọ ni wàá You pinnu decide the person that is in power. ẹni tó lágbára I tó only digress. But mo for kọ̀ yàgbára ní. you know, holding your hand ó di ọwọ́ rẹ mú. when you are going on your way, nígbà tó bá ń lọ lójú ọ̀nà. King's Hamlet will be loosened. a máa tú àmùrè àwọn ọba níwájú rẹ. Kálẹ̀ kan sí. báyìí ni olúwa wí fún ẹni òróró rẹ̀. Kálẹ̀ kan sí. God says the Lord to his Kò ń ṣe pé o gbàdúrà ń pa ẹ̀kọ́ tó tú. It's Pé not òun that lọ you bá pray because of àmùrè you. wọn agbára wọn á dasẹ́ níwájú They are rẹ̀ going, lọ́wọ́. their power become useless before you. Kò ń ṣe pé o gbàdúrà nípa ẹ̀. Not that you pray Kò ń ṣe pé o because of gbàdúrà it. kékeré. It's not as if you pray fervently. Kò ń ṣe pé o gbàdúrà kékeré. Not that you O gbàdúrà fervently pray. pé Ọlọ́run di ọwọ́ ọ̀tún rẹ mú. That God is holding your hand, níwájú rẹ the níwájú. will be loose before you. Ohun tí mo fi ń gbélé ayé tèmi nìyí. That is what I used to live my life. Àdúrà mélòó ni mo fẹ́ gbà gan-an? How many prayer do I want to offer? Àdúrà mélòó ni mo fẹ́ gbà? How many prayer do I want to offer? Jésù ni mo mọ̀ ọ́. Jesus said, I know you. Ibi tó ń gbé. Ibi Where you Sátánì dwell? ń gbé. Where Satan dwells. Àdúrà mélòó ni mo fẹ́ gbà? How many prayer do I want to Nílùú offer? èṣù láàrin àwọn ẹ̀tùn. In Láàrin these àwọn ẹ̀tùn. cities of Satan and among the worms. Kristi máa ṣe jà fara. Bàbá Níbo ló wà? ọ̀tá ló wà máa jọra. Àbàdì sàbẹ̀rẹ̀ kó àwọn jọ. Wọ́n sọ ìjà fara rẹ̀ máa jọra. Yorùbá ò translate orin yẹn dáadáa ni o. It's O only lè Yoruba sọ́ra edition. fàjẹ́ o. O lè sọ́ra fógun àìrí o. You can't be so careful. Wọ́n for di ọwọ́ ọ̀tún rẹ mú. Àmùrè wọn á tún níwájú rẹ. For God to take your hand, they are going to be loose Are you before getting you. my message? It is not your prayers. Kì í ṣe àdúrà rẹ, Fasting. kì í ṣe àwẹ̀ rẹ. They will be powerless when you are going on your way. Níwájú rẹ. What they think they achieve
the opposite will happen. ohun tí wọ́n lérò láti ṣe òdìkejì rẹ̀ ni yóò What they ṣẹlẹ̀. plan to do, the opposite will happen. ibi tí wọ́n ní lọ́kàn láti ṣe ìdàkejì rẹ̀ ni yóò ṣẹlẹ̀ sí ọ. You know, Haman tried it for Israelites in those days. He even had a gallows. He even had a gallows for Mordecai. And a decree had been written in the house of King Ahasuerus and sealed. And you know, the law of Media and Persia is irreversible. Amani ó dánrú rẹ̀ wò nígbà kan pé kí Mọ́dékáì kán lọ só ṣùgbọ́n gbogbo èyí tó ṣe tó ti pinnu rẹ̀ yìí torí pé òfin mídíà àti pàṣẹ tí ò ṣe é yí padà ó ti kọ̀wé pé kó bá fọwọ́ sí. And the Median law had been written, an irreversible law. Òfin tí ò ṣe é yí padà rárá ti mídíà àti pàṣẹ. When you read the book of Daniel. Tẹ́ ẹ bá ka ìwé Dáníẹ́lì. The book of Esther. Bí ìwé Esther. You will see how God reversed what human being called irreversible. Ẹ̀rí bí Ọlọ́run ṣe yí padà ohun tí àwọn ènìyàn rò pé kò ṣe é yí padà. What people say is irreversible in your life, God will reverse it. Àwọn nǹkan tí ènìyàn ní kò lè ṣe é yí padà nínú ayé rẹ̀ Ọlọ́run á yí wọn padà lórúkọ Jésù. They say, you can't do anything about it. Àkòsí nǹkan tó lè ṣe lórí eléyìí náà. Èṣù ti parí iṣẹ́ lórí rẹ̀. Wọ́n ti pín in. That is why they felt that the devil is more powerful than God. Òun mo ṣe sọ pé wọ́n rò wí pé èṣù lágbára ju Ọlọ́run lọ. Now look at me. Wò mí lójú. Many things in you that have been sealed in the spirit world. Yeah. This morning it shall be reversed. Ohunkóhun yòówù tó ti dèpa nínú agbára ẹ̀mí òkùnkùn lọ́hùn láàárọ̀ yìí Whatever á have ti been tú written sílẹ̀. and sealed by demons. Ohunkóhun yòówù tí wọ́n tí àwọn ẹ̀mí òkùnkùn ti sọ tí wọ́n ti tèjì dídì á di yíyí padà láàárọ̀ yìí lórúkọ Jésù. Only with God that things cannot be reversed. With the devil, what they call irreversible must be reversed. Ọlọ́run nìkan ló lè ṣe nǹkan kan tí ò ṣe yí padà ṣùgbọ́n ní tèṣù ohunkóhun tó bá ṣe àyípa Ọlọ́run á yí wọn padà. Jesus put the blood on the altar. Torí pé Jésù gbé ẹ̀jẹ̀ lọ sórí pẹpẹ. And the blood of Jesus has reversed all odds. Ẹ̀jẹ̀ yìí sì ti yí gbogbo ohun kò ṣeé ṣe padà. All that have been written against us Ohun tó a ti kọ lòdì sí wa in Adamic nature. nínú ẹ̀dá Ádámù. All that the devil has seen in the demon world. Èyí tí èṣù ti fi èdìdí jù nínú àwọn ẹ̀mí lọ́hùn. Jesus reversed. Àyànmọ́ rẹ ní ọ̀run àpáàdì Jésù yí padà. Remember, he turned back the eyes of the enemy. Ẹ mọ̀ pé ó yí ẹ̀yìn àwọn ọ̀tá padà. The enemy will turn back this Àwọn time. ọ̀tá padà lẹ́yìn rẹ. He will turn back this time. Wọ́n padà lẹ́yìn rẹ láàárọ̀. All laws, natural laws, Gbogbo ìpàdánù spiritual laws, nípa ti ara àbí nípa ti ẹ̀mí. demonic laws Àbí tí àwọn ẹ̀mí òkú tó ní. written against your life. Àbí òfin tí wọ́n ti kọ lọ sí ayé Rise on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. Close your eyes. Ìjú rẹ. Jesus, you are holding my hand. Jésù ìwọ ló di ọwọ́ mi mú. Jesus, you are holding my Ìwọ ló di hand. ọwọ́ mi mú. Natural laws, Àwọn òfin ti ara demonic laws, àti àwọn òfin ti àwọn ẹ̀mí òkùnkùn. laws in the spirit, Àwọn òfin nínú ẹ̀mí you lọ́wọ́. are holding my hand. Ìwọ Ọlọ́run ti di ọwọ́ mi mú. Those laws be reversed. Kí àwọn òfin bẹ́ẹ̀ kó máa di yíyí padà. Let it be Kó reversed. máa di yíyí padà. Let it be Kí reversed. wọ́n máa di yíyí padà. Let it be Kó máa reversed di in the yíyí name of padà ní Jesus. orúkọ Jésù. Let it be Kó reversed máa in the di name yíyí of padà ní Jesus. orúkọ Jésù. Let it be reversed in the name Ẹ of máa Jesus. di yíyí padà ní orúkọ Jésù. It remain reversed in the name of Ó Jesus. sì ti di yíyí padà lórúkọ Jésù. Because Jesus' blood has reversed everything. Torí pé Jésù Kristi ti yí ohun gbogbo padà. I declare under the anointing of the Holy Ghost, Mo sọ nípa Let it be reversed. kó máa di yíyí padà. natural laws Àwọn òfin working against dára you, tó let ń ṣe it be lòdì sí wa reversed. kó máa di yíyí padà lórúkọ Jésù. Spiritual laws Àwọn òfin working nínú against ẹ̀mí you, tó ń ṣe let lòdì it be sí wa reversed. kó máa yí padà lórúkọ Jésù. Demonic forces working against you, in Jesus' name, let it be Àwọn reversed. ará ìlú tó ń ṣe lòdì sí ọ ẹ máa padà lórúkọ Jésù. All things that you should do by the will of God, it should begin to happen in Jesus. Gbogbo àwọn tó yẹ kó o ṣe nípa ti Ọlọ́run kó máa di ṣíṣe fún ọ lórúkọ Jésù. Whatever is impeding you, in Jesus' name, let it be reversed. Gbogbo ohun tó bá ń ṣe ọ lọ́nà ẹ máa ṣe gáfárà lórúkọ Jésù. In Jesus' name I pray. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Say amen to that. Àmín. Say amen to that. Àmín. So the important thing is God to hold your hand. Ohun tó ṣe pàtàkì ni kí Ọlọ́run kó di ọwọ́ rẹ mú. Let the devil move away from your life.
kí èṣù kó ṣe gáfárà fún ayé The rẹ. moment you are in the hand of God, níwọ̀n ìgbà tó bá ti wà ní ọwọ́ ọlọ́run nothing, kò sí ohunkóhun nothing, kò sí ohunkóhun not even a mighty kìí mountain tiẹ̀ ṣe òkè ńlá àbí òkè alágbára will stand on your way. yóò lè Amen. ojú ọ̀nà rẹ. Voluntarily it will depart. fúnra ara wọn ni wọ́n á ṣe gáfárà. Voluntarily it will depart. fúnra ara wọn ni wọ́n á ṣe gáfárà. Let me use the language of prophetess Miriam, or when he was singing, he said, kí n lo èdè wòlíì obìnrin Mary. okay. The psalmist will put it better. Psalm 114. orí dáfídì orí kẹrìnléláàádọ́fà. Psalm 114. kẹrìnléláàádọ́fà. Àwọn nígbà òkè tí Ísírẹ́lì jáde kúrò ní tí Jíìtì. o ti ń gbọ́ sétí ẹ̀ dáadáa máa sọ òyìnbó ẹ̀ o. nígbà tí 114 Ísírẹ́lì jáde kúrò ní verse Jíìtì. when Israel went out of Egypt, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè the ènìyàn. house of Jacob That's the important from thing. the O gbọ́dọ̀ jáde you must kó come ònú out. ẹ̀ṣẹ̀. You O must come gbọ́dọ̀ out of jáde sin. You kó must- ònú ayé. You must come out of the O world. gbọ́dọ̀ jáde kó ònú èsì. You must come out of O Satan. gbọ́dọ̀ jáde kó ònú ẹgbẹ́kẹgbẹ́. You must come out of every. Tó o bá bá wọn kọ́ wọn ní Ọlọ́run ò ní dúró tì ọ́. If you remain there as their companion, God will not wait for you. You know when they were coming out of Egypt. Nígbà tí wọ́n jáde láti ilẹ̀ Íjíbítì, Key to their success is the blood of the lamb. kọ́kọ́rọ́ àṣeyọrí wọn ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. What do I call it? What do I call Kí it? ni mo pè Blood é? of the Lamb. If they were not redeemed, they Dáàbára cannot wọn padà, succeed. wọn ò lè ṣàṣeyọrí. It was the blood of the lamb that removed all odds from their life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ló mú gbogbo kò ṣeé ṣe gbogbo àṣetì kúrò nínú ayé. And that blood on the top of their houses when they were going away, they have partook of the blood. Not only the mark on their head, they partook of the lamb. Ẹ̀jẹ̀ tá a They fi partook of the lamb. ẹ̀jẹ̀ tí a fi síbi àtẹ́rígbà ilé wọn kan tó jáde kì í ṣe pé a fi síbẹ̀ nìkan wọ́n nípa àti ìpín nínú ọ̀dọ́ àgùntàn That is yìí. why the Spirit of God must live in you. Òun ló fi jẹ́ pé ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ máa gbé And nínú it's rẹ̀. important for you to partake of the Lord's Supper. Bó ṣe ṣe pàtàkì fún ọ láti gbé ara láti pín ara It is bí nínú. important. It is important Ó ṣe pàtàkì for you to be a partaker of the body of the Lord. láti pín Eating the nínú bread and the wine of the Lord's Supper. ara ẹ̀jẹ̀ àti àkàrà ara Olúwa. Very Ó important. ṣe pàtàkì So that Jesus become part of you. kí Jésù náà kó lè wá di ara tìrẹ. You come out. Wà jáde. Naturally, we don't prevent you from taking part. A kì í sọ pé ká má We ká má only darapọ̀. encourage you to make sure you come out. A kò ń gbìyànjú a kò ń buwá lọ́kàn sókè ká jáde kúrò níbẹ̀. When we see evidence that you are not yet fully out. Tá a bá ti rí àwọn ẹ̀rí kọ̀ọ̀kan pé ò tí ì jáde tán For instance, fún àpẹẹrẹ. if somebody is coming here, Kẹ́nìkan máa wá not sínú ìjọ yìí yet baptized, tí ò tí ì gba ìrìbọmi. we will find out why is he not baptized. À máa wádìí pé èrèdí wo ni òfin tí ì jẹ First ìrìbọmi. step that you are out of the world is water baptism. Ìgbésẹ̀ àkọ́kọ́ pé o ti jáde kúrò nínú ayé ní ìrìbọmi. Physically, we will see as men of God. Nǹkan àfojúrí àkọ́kọ́ tá a rí gẹ́gẹ́ bí And ìránṣẹ́ Ọlọ́run. that God will recognize Tọ́lọ́run á sì fọwọ́ sí after you have taken a decision for Christ. lẹ́yìn tó bá ti pinnu fún Jésù. The first thing we will see is that you are baptized in water. Nǹkan àkọ́kọ́ tá a rí ni pé wàá ṣe ìrìbọmi. Number two, Ìkejì, to prove that you are part of us, láti fìdí rẹ̀ múlẹ̀ pé ara wa ni ọ́. you will be eating the Bible with us. Wàá máa kẹ́kọ̀ọ́ Bíbélì pẹ̀lú wa. We will be fellowshipping together. À ní ìdàpọ̀ papọ̀. That is, you don't have anything with the world again. Ìyẹn ni pé ò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé We mọ́. will sit together with Bible. À á And read jókòó the papọ̀ Bible. nídìí Bíbélì ní kíkà. We will pray together. À á gbàdúrà papọ̀. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? We will pray together. À á gbàdúrà papọ̀. Somebody who is not here this morning, can we say is a member of this church? Ẹni tí ò sí láàrin wa láàárọ̀ yìí tí a lè sọ pé ara wa ni. So in the same way, we are reading the Bible now. We will read the Bákan Bible náà, together. à ń ka Bible Bíbélì study, báyìí. we shall be together. Nínú ẹ̀kọ́ Bíbélì, à á wà papọ̀. We will pray together. À á tún gbàdúrà papọ̀. When we see that physically that you are not eating the Bible with us, torí ohun tó fi gbélé ayé wa lórí. Tá a bá ti rí i pé o darapọ̀ mọ́ wa pẹ̀lú Àwùjọ Bíbélì, ka this is Bíbélì. what is holding our life. A ò jọ gbàdúrà When we are not reading Bible together, we are not praying fún together. àgbèrò sára wa. It means we are not for us.
tí mo lóun ṣe. You are not among. o ní nǹkan míì tó fi ń gbélé ayé. You have something different that you are used to live your life. pé kò di ara wa. We will encourage you to be part of us. ìyẹn la máa ń ṣe nígbà tá a bá ń jalè wá tá a fi máa ń dàbẹ́ ní pé. That is what we normally do when we are breaking the bread. mi ò jẹ́ ó jẹ́ a ò di yín That lọ́wọ́. things we don't allow you to eat. We are not disturbing you. gba Jésù. If you want to be Ṣe partaking ìbọmi. of the Lord's mo Supper, ní kó o ṣe. accept Jesus, mo ní kó o ṣe àwọn. baptize. tó bá ti ṣe tán. Once jẹ́ ká you máa that, yọ nínú ẹ̀kọ́. we see you. tá a bá ti rí ọ nínú ẹ̀kọ́. If we don't see jẹ́ ká mọ̀ rìn ẹ́. you, let us know your way of your whereabouts. kí mo ní kó ṣe. o àmọ́ pé kì í ṣe pé o tún bá wọn ṣèpàdé kan. We will know you are not holding meeting with other people. jẹ́ ká mọ̀ rìn ẹ́. Let's know your movement. ẹ mọ̀ pé inú ayé ìburú. Don't you know the world is very tough? àwọn tẹ́ ẹ ń bá rìn ẹlòmíì ẹlẹ́gbẹ́ òkùnkùn ni ò The ní people mọ̀. you are working with, some of them ẹ are jọ máa involved in discuss. occultism. ó You dẹ̀ won't know. lè mọ̀ tó o bá ka bíbélì dáadáa pẹ̀lú wa. You can't know if you don't read ẹ Bible ń with mọ us. òtítọ́. You will know the truth. òtítọ́ ó ṣe kí ni mo pè The é. truth shall set you free. gbàtà bá wá jọjọ ń fukùn lukù. When ọ̀wá máa yí ọ. we read together, then you know more. so that gbàtà àwọn evidences yẹn. This proof òun ni àwọn ọmọ Ísírẹ́lì gbọ́ràn sí. is what is tó jẹ́ pé ìrìn àjò wọn fi ṣeé ṣe. Well, ìrìn àjò tiẹ̀ yóò ṣeé ṣe. was tó mú wọn ṣe àṣeyọrí. ibi tí what mo ń lọ ni made them pé succeed. tó o bá ti ń lọ lójú ọ̀nà yìí. Where I'm going is when you are òfófó going máa along dúró the níwájú rẹ path, nìkan. nothing will stand before you torí a ti fi ẹ̀jẹ̀ wẹ̀ ọ́. because you've been cleansed by blood. wàá tún wá máa mu ẹ̀jẹ̀ àti ara Jésù. You will be partaking in the Jẹ́ kí drinking kúkú sọ pé of blood of Jesus' blood and o His gbé body. Jésù jẹ. That is, you even swallow Jesus. o gbé Jésù wọ̀. You are the Jesus is your garment. àbí kí ìṣèkè tó bẹ́ẹ̀ sọ fún ẹ nìyẹn. Isn't that what Bible told us? inú èdò òdìbọn mi ló ti aṣọ tó ń lọ wọ̀ lódò. In the water o fẹ́ baptism, lọ gbé Jésù you wọ̀. want to put on Jesus. Galatia orí ìkẹta Galatians chapter 3, ẹsẹ̀ 27. verse 27. kó o mọ̀ pé kì í ṣe pé ṣe ló máa lọ sórí òkè kéṣù tó máa sá. For you to know, you don't need to run to mountain because Satan ran away from you. ibi á sá fún ọ. Amen. àjẹ́ á sá fún ọ. Away from you. agbára àjẹ́ á dasẹ́ níwájú. This will become useless before mo you. fẹ́ kó yí ọ ní ibi tá I à ń want kà you to yìí understand. ìgbà tó jẹ́ kí san wá wọn afọ yẹn kó lè yí ọ pé kí ló dé tí kìnìún ń sá. But that's wọn a máa how sá níwájú rẹ. Yes. nítorí pé nítorí pé iye yìí ti bá sí sínú Kristi bẹ́ẹ̀ ni ti gbé Kristi wọ̀. kí lẹ gbé wọ̀ Kristi. kí lẹ gbé wọ̀. those who are baptized in tó bá Christ ti ń will lọ put on lójú ọ̀nà Jesus. ta ló ń lọ lójú ọ̀nà yẹn. Anytime you are going along the wàá way ti with tó God, báyìí ẹni tó gbé wọ̀ nìyẹn. you put on Jesus. ẹ̀yin Yorùbá yé yín The Yoruba, ẹ̀yin ọmọdé kékeré ó lè má yé yín the young ones may not understand that. ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà tí ẹ ti nírírí nínú But ẹgbẹ́ we get Yorùbá á ti yé ones yín. among us with experience. You know. egúngún lé bàbá yín The masquerade of your father's house. bọ́mọ tá a bí lónìí bá ti gbé wọ̀ If a day-old baby ta ló wà nú ẹ̀ put yẹn on that, bàbá yín ló wà nú Ọlọ́run It ilé means- yín ló wà bẹ́ẹ̀ yẹn. your grandfather is under that. gbogbo àwọn ará lẹ́yìn á máa dọ̀bálẹ̀ wọ́n á máa kúnlẹ̀ níwájú àbí bẹ́ẹ̀ kọ́. Everybody will be protesting for that torí ó ti masquerade gbé Ọlọ́run lẹ́yìn ẹ̀wọ̀ because he has put on the God of that tí mo ló family. gbé wọ̀ tí mo ló gbé wọ̀ The God of that family. tó ará ọ̀run nìyẹn That tó is tẹ́ bá ti lọ sódò ìrìbọ mi. When you go, àwọn ọ̀run Bàbá bí ọlá lejò the tàbí olóbi ọlá heavens lejò you. so àwọn ọ̀run á daṣọ bù ọ́. The heavens will Wọ́n rú ọ. you. They will rope you. tafele ìwọ náà ẹnìkan kó lọ tafele fèlè níwájú eégún. Let anyone just misbehave in front of masquerade. èèyàn ẹgbà kọ́ Not only bọ́ọ̀n nálẹ́gbà even if ó it's lè not máa people, tàkìtì it may be torí àwọn agbára tó wà lẹ́yìn ọmọ tó wà bẹ́ẹ̀ yẹn because some powerful men kì í are ṣe backing that eégún yẹn masquerade. gan ni kíní. The masquerade itself àwọn is kan wà not tó wà anything. nípa ìgbàlẹ̀ tó ń fira There mọ́. are some people in the secret that wà á kẹ̀lé lérí ẹ̀ wà á máa tàkìtì níwájú you just eégún discover wà á máa tàkìtì ó lè bára lẹ̀ kó o máa torí àwọn kan ló wà lẹ́yìn ẹ̀. because some people are in his tó o support. bá ti lọ lórí títì As you àwọn are going ọ̀run to wà the lẹ́yìn ẹ̀ the tàbí ló wà lẹ́yìn heavens ẹ̀. are backing you. shout hallelujah. Hallelujah. ìdí tí sẹ́ẹ̀lì fi ṣàṣeyọrí nìyẹn. That was the secret Yeah, behind you the already success did. of Egypt. bó o ṣe Israelite. gbọ́dọ̀ ríra ẹni yẹn. That is how you must see yourself. o ti gbé Kristi wọ̀ You have put on Christ. tó bá ti tún débi ara lúwa
o When gbé you get to the Kristi breaking jẹ. of bread, then you swallow Jesus. so lójú ọ̀nà kí láwa máa ṣẹlẹ̀ máa kà. Along the way, what will happen? nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Egypt bẹ́ẹ̀ ni tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn Júdà ní ibi mímọ́ rẹ̀ Ísírẹ́lì ní ìjọba rẹ̀ òkun rí i ó yóò sì láyè tó mọ̀ sá yẹn lónìí o kí ni ló sá níwájú ẹ̀. God run òkun before him. òkun Jọ́dánì padà sẹ́yìn òkun sá The sea. The Jọ́dánì tó ń bọ̀ wá pàdé wọn Even kí ló Jordan- ṣẹlẹ̀ ó forí légbó gbogbo ohun tó bá dúró níwájú ẹ̀ yóò forí légbó. For you will run away. nothing Kò sí ohun pé not even a mountain kì í tilẹ̀ ṣe òkè will gan-an. stand before you. Níwájú rẹ̀. àwọn òkè báwa ká lọ òun Follow us. kí mo ní kó o ṣe tẹ̀lé wa káyọ̀jọ́ lọ kéde ìrere And we proclaim the gospel àtúntò together. sẹ́yìn ibùdó báyìí We are going olórí àlùfáà ń tẹ̀lé wa lọ́sẹ̀ yìí tẹ̀lé wa outside the gate So, today. tó bá ti ń The bá wa high priest kọ́ will wọ́n rìn. follow us. Follow us. tó bá ti ń lọ lójú ọ̀nà Once you are with us, anywhere you are going, ìyanu á máa dé bá ọ. wonder will be happening. ṣé irú tó ń ba yé àwọn ẹlẹgbẹ́ rẹ jẹ́ You know ó things kọjá that are láàrin ruining wọn ó your ṣe kí ni ó bá tiẹ̀ lọ. You pass through in their midst. mo ló máa ṣe ó kọjá láàrin wọn wọ́n ti lè ti àwọn ẹlòmíì ṣubú Some people might have been pulled down. o lè lọ sẹ́kẹ́lòmíì ṣubú níbẹ̀ You may pass àwọn kan lè ṣubú some kó o tó other débẹ̀ before. Some might have tó been bá fall gbọ́ pé before ayé you àwọn get kan there. bàjẹ́ kó má bẹ̀rù If you heard that some people like Ó have lọ been ruined, láì farapa. don't be afraid. mo ti sọ lójú yín rí I've said it mo before yà you. padà In tọkọ fẹ́ digression. rìtáyà When I was about to wọ́n ní retire, àwọn èèyàn ò rí pension gbà they said people don't normally receive their pension. mo dẹ̀ ti ń gbàdúrà And I've been mo fẹ́ praying lọ. about it. arákùnrin kan onígbàgbọ́ ni a jọ wà níbi iṣẹ́ a believer, we were together in the place of war. àṣà ń sọ̀rọ̀ We were discussing. mo ní mò ń lọ I said I'm going. mo lẹ́ni time mo máa lọ That anytime I may go. mo ní bẹ́ẹ̀ kíní kan ni mo kàn ń gbọ́ òròyìn kan But I was hearing some news pé táwọn èèyàn bá lọ báyìí àwọn èèyàn jẹ́ kán rí pension that they don't normally give people their own money. ó ní ju pàtó wẹ̀yìn He said, ó you, ní ṣé wọ́n pastor, gbéwèé tiẹ̀ lẹ̀ tó rí pension do you present your own paper and you are not giving your money? ó ní àwọn èèyàn ó ní ṣé wọ́n ló ń já àwọn èèyàn He said, they said, people, are you people? ṣé ẹni bí tọrọ yẹn dé bá mi That word hit me. mo padà lọ gbàdúrà I went back to prayer mo dẹ̀ gbéwèé mi lẹ̀ and I presented the wọ́n paper. láwọn èèyàn ò rí i ṣe. They said people don't normally ó dàgbà tí mo have gbé their ìwé mi way. lọ́dọ̀ ọ̀gá tí When I tí wọ́n presented sá my ìwé mi paper tọ́ ọ̀gá mi tí wà lẹ́nu iṣẹ́ ó ní èlò ni to mo my náwó boss. ní mi ò ná $1. He said, how much did I spend? I wọ́n náà said, ń rí i gbà nothing. mo gbé ìwé lẹ̀ ní March 1 by July I ìwé mi jáde presented my paper mo ní ìwé mi by ṣe March and July. ìwé mi jáde Paper báyìí came out. kò fi ìwé lé mi lọ́wọ́ báyìí. wọ́n ní wọn ò tún rí i gbà wọ́n rí i gbà wọ́n ní And wọ́n they ń tó said wọ́n ló lè they sọ don't normally tó kàn mí o receive by December owó dọ́wọ́ mi o. By December, I received my money. wọ́n kàn bá mi re àríyáàsí oṣù bíi mélòó kan 2,700 mi ìgbà yẹn wọ́n bá mi réjọ réjọ. So Maria, maybe 2,700 was compiled. àwọn èèyàn ò rí i gbà Though èmi rí people don't gbà. receive their own, but I receive mine. àwọn èèyàn lè má rí tiwọn People ìwà do rí not receive tiẹ̀. their own, but receive yours. àwọn èèyàn lè má rọnà kọjá There may not be yóò way kọjá for people, sọ bẹ́ẹ̀ but láì sólù you will pass through. omi rí ọ wọ́n sá The sea. Jọ́dánì padà sẹ́yìn tí ó rí bẹ́ẹ̀ yẹn. àwọn òkè ńlá ń fò bí àgbò ó ti gbọ́ ó ní kí ló ṣe ọ́ See, like ram. ìwọ òkú tí ìwọ fi sá ó sá fúnra ara rẹ̀ Jọ́dánì tí ìwọ fi padà sẹ́yìn. ibi iwájú ẹ̀ yóò lọ fúnra ara rẹ̀. Started on his own accord. kò dìgbà pé let him die òun ló bó bá fẹ́ kú á kú fúnra ẹ̀ If you want to die, you will die. bó bá fẹ́ kìrìbọ̀ gbá kìrìbọ̀ gbó If you fúnra want to go ẹ̀ astray, you will bó do bá it. máa padà síbi tó ṣe wá padà síbi tó ṣe Going wá back to where he come from. ó ṣe that ni may wọ́n be. rán á kù lọ síbi tó He ṣe is wá saying, kò if you kàn go ọ́ back to where he come òfin from. tó kàn ọ́ You are less concerned. àbá àrán kò kàn ọ́ Let them send them. Ìbá You jẹ́ are less kìkìkì kò concerned. kàn ọ́ Be it the spirit, you are less ta ló di concerned. ọwọ́ ọ̀tún rẹ̀ Who mú is holding your right hand? ta ló gbé wọ̀ Whom are you putting on? sọ bẹ́ẹ̀ mo gbé Jésù wọ̀ sọ bẹ́ẹ̀ Tell yourself. mo gbé Jésù wọ̀ I'm putting on mo gbé what? Jésù wọ̀ I put on Jesus. òkun á sá padà síbi tó ṣe wá See? Jọ́dánì á padà sẹ́yìn Jordan will move back ìwọ before òkè him. kékèké wà á You sá little mountain òkè will ńlá wà á dín pẹ̀tẹ́lẹ̀ mountain will become wà á dín plain. pẹ̀tẹ́lẹ̀ You become plain. wà á dín pẹ̀tẹ́lẹ̀ You become plain. fúnra rẹ̀ wà á padà síbi tó ṣe wá On your own accord, you return to your base.
In Jesus' name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. Let me stop there and just announce. My time has gone. Let me announce my topic. I will complete next week. I've taken time on my introduction. If I don't do that, we won't know where we are going. Bí mi ò bá ṣe Sakaraya chapter 4 verse 10. Ìwé Sakaraya orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá. Ṣùgbọ́n ta ni à ń kẹ́gàn ọjọ́ òun kékeré. Take it in New Living Translation. Ó yẹ kẹ́ ti bá mi wá jáde láti ẹ̀kan yẹn. Do not despise this small beginning. Thank you. Do not despise this small beginning. Ẹ má ṣe kẹ́gàn ìbẹ̀rẹ̀ kékeré yìí. Do not despise this small beginning. Ẹ má ṣe kẹ́gàn ìbẹ̀rẹ̀ kékeré yìí. Jẹ́ kí n yá èdè kan lò nínú orin wa kan. May borrow a language from one of us. Irúgbìn tọ̀run yìí pẹ̀rẹ́ dídí lánàá bàkàrà tààbò pọ̀pọ̀ èèyàn náà ìjọba ọlọ́run yóò wá. A ó máa lọ ní àjọ náà. A ó máa lọ ní ayọ̀. I don't want to waste your time. It will take my time. I will have brought some mustard seed from my drawer. Mi kò fẹ́ fi àkókò wá sí. Very small. Matthew chapter Àmúkúrò mustadi kí n fi hàn wá. Ìwé Matthew orí kẹta. verse 31-32. Ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. I bought some from Israel. Mo mú àwọn kọ̀ọ̀kan wá. 31-32. I don't want to take Owó the time. mìíràn I would ló have pa asked you fún to wọn. pass it through. I may bring it out next week. I don't plead this topic. I will bring out next week so that Tí mi ò you bá can lè rí see jáde how lọ́sẹ̀ yìí. small a Èrí mustard seed bí is. kóró mustadi ṣe kéré tó. Run to my table, run to my drawer and draw it out. Run to my drawer and draw it out. I'm a teacher. Olùkọ́ni ni mí. It won't take you time to see mustard seed. Kò ní gbà wá lákòókò láti. Drawer number 2 on your right side. You will see mustard seed in a container there. You will see how small it is. Èrí bó ṣe kéré tó. Very small. Ó dẹ̀ ń dìgé ńlá. And even with that, it become a big tree. Wọ́n ní mò ń bá sọ̀rọ̀. I'm talking to you. Màá dé ńlá. Tell yourself, I become great. Kẹ́kàn rí ni ọ̀ ẹ́ rí bó ṣe kéré mọ́. Ẹ má pè lọ lé o. Mo fẹ́ kẹ́ fọwọ́ kàn kẹ́dẹ̀ ẹ̀dá padà. Ẹ̀kọ́ ṣì ń bọ̀ lórí ẹ̀ lọ́jọ́ mi. Ẹ kàn fọwọ́ kàn fẹ́ kẹ́ mọ̀ bó ṣe kéré mọ́. Ẹ ò lè gbìn nílé. Kò sílẹ̀ ibi tẹ́ ẹ fẹ́ gbìn sí. So kò ní wúlò fún yín tẹ́ ẹ bá mu lọ lé. It will be useless if you take So ẹ bá mi dá padà. Return it. Ẹ bá mi dá padà. Mo kàn fẹ́ kẹ́ rí Bíbélì pé tẹ́ bá ti sọ pé ìwóró mọ́sítádì. When we are talking of Ẹyọ kan kékeré níbẹ̀ lẹ rí yẹn. Ìwóró kí ni mo pè é? Ìwóró mọ́sítádì. mustard seed Ẹ máa bá mi dá padà sínú agolo padà ẹ bá ti ń ṣe. to the core. Quickly mi ò fẹ́ kó dà bá tẹ̀ kọ́ wa but it's important we all see it. Ó ṣe pàtàkì kí gbogbo wa rí i. Kò sẹ́ni tí ò tí ì rí bẹ́ẹ̀ yẹn. We've all seen it. Everybody have seen it. Ẹ ti fọwọ́ kàn án. So Bíbélì àwa yé wa báyìí. We will now understand Bible. Shout hallelujah. Hallelujah! Shout hallelujah. Hallelujah! Matthew chapter 13 Ìwé Matthew orí kẹtàlá verse 31. ẹsẹ̀ Owó ìkọkànlélọ́gbọ̀n. mìíràn ni ó pa fún wọn. Bẹ́ẹ̀ni. Wípé ìjọba ọ̀run dàbí wóró irúgbìn mustadi kan. Ṣé ẹ ti rí ẹyọ kan nínú wóró olúgbìn kíni? You can see. Ẹ ti rí bẹ́ẹ̀ bó ṣe kéré mọ́. Wóró olúgbìn mustadi kan. Yes. A mustard. Èyí tí ọkùnrin kan mú tí ó sì gbìn sínú oko rẹ̀. Ó ẹyọ kan nú ẹ̀ yẹn. Just one of these. Ilẹ̀ tí wọn lọ́run tẹ̀ bá ti gbé síbi tí ẹ̀kẹ́ gbé sí nínú oko. Their Kí land. ló máa ṣẹlẹ̀ sí ẹyọ kan ṣoṣo yẹn? Èyí tí ó kéré ju gbogbo irúgbìn lọ. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn Jésù ló sọ fún wa o. Kí ló ló ṣe? Ó kéré ju gbogbo irúgbìn lọ. Òun àti láìwo ló tóbi jù. Eo. Compare this seed and that Ìwé of ẹ̀fọ́ ń cotton. kọ́ àti eléyìí. What about Eo. vegetables? Ok. Ó ló kéré gan-an. But very Máa kà small. yes. Èyí tí ó kéré ju gbogbo irúgbìn lọ. Máa kà. Ṣùgbọ́n nígbà tí ó dàgbà, ó tóbi ju gbogbo ewébẹ̀ lọ. Ó tóbi ju gbogbo kíni ewébẹ̀ lọ. Ó sì di igi tó bẹ́ẹ̀. Ó tóbi ju gbogbo ewébẹ̀ lọ. Greater Ó than sì di igi. and Tó become bẹ́ẹ̀ a tí àwọn tree. ẹyẹ ojú ọ̀run sì wá
ẹyẹ àwa dìdì ẹyẹ ojú ọ̀run á wá. And wọ́n ń gbé birds orí of ẹ̀ka rẹ̀. wọ́n ń gbé orí ẹ̀ka They rẹ̀. are now dwelling upon the branches. ẹranko gan á máa ṣeré lábẹ́ ẹ̀ta tutù. Even some animal will be dwelling under the ó tree. di igi ńlá. Became a great tree. dídú ẹ Close your eyes. o ti fojú rí irúgbìn mustard bẹ́ẹ̀ yẹn. You've seen the most. màá di ńlá. I will become great. tí ọwọ́ ẹ̀ bá ti bà lé mi màá di ńlá láyé. Lay your hand upon me. I become mo great. gbọ́dọ̀ di ńlá láyé. I must be great. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. In Jesus' Amen. Lord, we pray. ẹ mọ̀ ní tí a fi ń sọ̀rọ̀ àṣeyọrí bàbá Abraham rèé o. You know why we are saying this? That is the success of bí mi ò Abraham. sọ details mo lè announce àwọn kókó tó wà lábẹ́ màá parí ẹ̀ And we lọ́sọ̀ tó ń bọ̀. announce some point under that. We bẹ́ẹ̀ go. kó fọkàn balẹ̀. But just calm down. má sọ pé ibi tán bí ọ̀ dá. Don't say má your sọ background is pé bad. má sọ pé bàbá ẹ̀ ò ní owó. Don't say your ìyá ẹ̀ father is yarọ rich, ìyá ẹ̀ your mother is yabuké. lame, or this or that. ó dàbí mo ti gbàgbé eléré yẹn tó rọ. Forgot that. ǹjẹ́ ó yin Agédọ̀bí kan? Anapi. ẹ̀rọ kìí ṣe yẹn ìyẹn yẹn. Oyin ká rọ láti kékeré oyin Agédọ̀bí. mo gbọ́ interview ẹ̀. I heard ó ní one of his ẹ̀rù ń interviews. bà òun tóun bá ń gbé ìyàwó. He said he was afraid of marriage. irú ọmọ wo lòun máa bí. That what type of kó child rò pọ̀ ọmọ òun tó máa rọ bíi tòun. he was afraid that his ó child ní ṣe ló yà ọ́ lẹ́nu pọ́mọ òun ò rọ. but eventually he gave birth to a very má sound lo baby. kéré Don't say you are very má small. lo òlówó Don't say you are not rich. má ronú bí o ṣe rí lónìí. Don't think of má sọ pé bí ayé ẹ ṣe rí ayé ọmọ rẹ á rí bẹ́ẹ̀. Don't think sọ fúnra ẹ mo ní màá dín lábẹ́. Tell yourself I will pray. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Amen. Jesus' name we pray. nínú Róòmù orí kẹrin In Romans chapter 4, ẹsẹ̀ ìkẹtàdínlógún verse 17. bàbá Abrahamu yìí This father Abraham, Ọlọ́run ló máa bímọ. God said, you fún have a child. ọgọ́rọ̀ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lófinrin tí ò tí ì rọ́mọ lẹ́yìn ìgbà tó bá Jésù pàdé. He has no child. ló bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èdè májẹ̀mú tuntun 75 years nígbà tí wọ́n pè é ọgọ́rùn-ún ọdún ló pé kó tó bímọ 25 years ló fi ń bọ́ lọ́rùn rìn. Working with God for tó dàbí Ọlọ́run tán as if he's been deceived by God. wọ́n wá fún ní ọmọ yẹn tán And he was given the child. ọmọ yẹn dìgìrì pa The boy become Ọlọ́run ní kó lọ pa. sure. And God said he should go and kill Pọ́ọ̀lù him. bàbá wa wá sọ fún wa wípé Our father Paul told us, ó ronú lé lórí think about it. ó wá parí rẹ̀ pé He concluded, mo wà níwájú Ọlọ́run I am in the presence of God. ẹni tí ń sọ òkú di He pé ohun tí ò sí á ní kó wà ń bẹ̀. those things that are not, he commanded èdè to be tó fẹ́ done. lónìí yẹn. That is the language God of you. who call those things that are not as though they are. Ọlọ́run tó ń pe ohun wọn ni tí ò sí. Pé kíní ò sí níbẹ̀. Wọ́n á sì wà. pé màá jẹ́ kó wà ń bẹ̀. This thing were not there and mi ò mọ ohun tó kú ò lára ẹ̀ bó ṣe wà tó fi ń rò pé bóyá o kéré tàbí kíní kan ò lè ṣeé ṣe. Ọlọ́run tí ń pe ohun tí kò sí pé kó wà ń bẹ̀. God that called those sọ things that bẹ́ẹ̀ are not. Ọlọ́run tí ń pe ohun tí kò sí pé kó wà ń bẹ̀. God that called those things that are none. Eo If they were. tí ń sọ òkú di alààyè. That raised the dead. tó ní tí ò sí kó wà ń He bẹ̀. called those things that are not. tó lóhun and tí they ò sí did kó it. wà ń bẹ̀. Those things that are not there. He commanded lórúkọ them to be. Jésù gbogbo ohun tó kú kó wà All láàyè. those things that are there. Let them gbogbo ohun be tí alive. ò sí ń bẹ̀ kó wà ń Those bẹ̀. things that are not. In the name of Jesus. In the name of Jesus. ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. kò láti àárọ̀ ìwò mi Henceforth, rí ara rẹ pé ó ń rìn níwájú Ọlọ́run that we are walking in the presence of tó God ń sọ òkú di. that raised the dead. bí kíní kan ò bá síbẹ̀ á ní kó wà ń bẹ̀. If anything is missing, he will ó ló ń parí rẹ̀ pé bọ́mọdé ìbá kú yóò dìde. Shall die. Verse 17 in English. Read it in small translation and bigger translation. As it is written, As it is written. I have made you the father of many nations. Yes. He was appointed our father in the sight of God, in whom he believed, He believed. who gives life to the dead, Who gives life to the dead. and speaks of the non-existent things that he has foretold and promised as if they are already existing. Things that does not exist,
to exist. àwọn ohun tí ò sí wọ́n gbọ́dọ̀ wà. That if this child dies, he will get up. pé tí ọmọ yìí bá kú ayé. Ó yẹ àbí kò yẹ? Mo ló yẹ àbí kò yẹ? Ohun tó nù nínú ayé rẹ lórúkọ Jésù kó padà. Ohun tó sọnù that thing you've nínú lost ìdílé rẹ in your family. tó yẹ kó fún ọ láyọ̀ lórúkọ Jésù kó padà. Then restore in the name of Jesus. Ohun tó sọnù What you've lost nílé iṣẹ́ yín in your tó fi ń ráre lórúkọ Jésù kó padà. in the name of Jesus. Ohun tó nù nínú àgọ́ ara rẹ Lost in your tí ara fi ní ọ́ lórúkọ Jésù kó padà. Ohun tó yẹ kó wà ńbẹ̀ láti ìpínlẹ̀ tí ò sí ńbẹ̀. Bóyá bí ọbẹ̀ ni bóyá ọwọ́ èèyàn ló ṣe bẹ́ẹ̀ ni lórúkọ Jésù kó padà. In the name of Jesus. Àbí ọmọ kan ní láfojú láti inú ìyá rẹ̀ wá. A particular child was Jésù ní àbí bẹ́ẹ̀ Jesus said he was torí ògo Ọlọ́run. for the glory of Oh! To the glory of God. fún ògo To Ọlọ́run. the glory of God. fún ògo Ọlọ́run. Your life will give glory to God. Your life will give glory to God. Because salvation is of our God. pé ìgbàlà ní ti Olúwa. And it will take honor in your life. It will take glory in your life. All that are missing, restore in the name of Jesus. Adúró láàárọ̀ yìí. We are standing this morning Níwájú ẹni tí ń sọ̀kú dàlà yìí. in the presence of him. Ẹni tó ń kókó ohun tó bá nù kó padà. Kí ayé rẹ kó kó ògo bá ọ lọ. Kí ìdílé rẹ kó kó ògo bá ọ. In the name of Jesus. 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 Torí pé irúgbìn tọrú sí. Fẹ̀rẹ̀ dìgì ńlànà bí kíni kàràtà bùkún ọ̀pọ̀ ènìyàn Ọlọ́run yóò tún wá. Mo ti yan mi ò ní lè any attempt for me to force myself to finish the lecture you màá dá yín dúró dago méjì. tí mo bá gbìyànjú àti parí ẹ̀kọ́ yìí ó dago méjì ká tó lọ. Kò sí kó má débẹ̀. It will get to that tó point. mi ò ní gbìyànjú ẹ̀. I won't try Torí tó that. bá mú àpẹẹrẹ tán. If I should take one Mo example. ní àwọn àpẹẹrẹ bíi mẹ́ta I have síwájú. about 3 examples. Bóyá kí n kàn lò kan níbẹ̀ ká máa lọ. Maybe I should just use. Tún bá wá lò kan. After that. Náà àwọn àpẹẹrẹ yẹn. Àwọn kókó kan wà níwájú mi torí mo ṣe là síwájú rẹ̀. There are some points. Àpẹẹrẹ. Here. Wọ́n á nà sójú fọ́nrán kẹ́rì bẹ́ẹ̀ yẹn. Àpẹẹrẹ nìyẹn. There will Wọ́n á be sọ lábẹ́ yìí pé your background, your present circumstances cannot thwart God's purpose for your life. Ó bára rẹ lónìí. Wọ́n á sọ bẹ́ẹ̀ bí tí mo fẹ́ parí ẹ̀ tí mo wá kókó padà. mẹ́rin kan sí abẹ́rẹ́ ni pé you will sprout. Ó wà rú. Pé wàá yọ kí mi ló léde orí mi wàá tanná. You will sprout out. You will sprout and be transformed. À á sì di ayé rẹ padà. Àmọ́ ìdí mẹ́rin mo sọ pé mẹ́lẹ̀ parí ẹ̀ títí tú. 4 reasons. Wọ́n á ní ìdí mẹ́rin pàtàkì tọ́kàn mi fi balẹ̀ pé 4 reasons why. ó yọ I'm sure ó rúwé that will point out. bí igi the músẹ́lì indication. yẹn ó yọ ní ìdí mẹ́rin pàtàkì 4 tó o reasons. fi máa yọ tó o fi máa rúwé. Four reasons Ìkànnì why ní you bó o ṣe better- wà yìí bí oró músẹ́lì ni you are loaded. Like mustard seed. Pé okun. Ọlọ́run ti gbé kinní kan sínú rẹ̀ ẹ̀dá kan wà nínú ẹ̀ you God are has loaded. put something in you. Pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Meet me next week. Jẹ́ ń bọ́ síbi àpẹẹrẹ ká máa Let sọ. me look at just Má nà tó an kẹ̀kẹ́ example. pàdé mi má ti fàṣírí ìdánwò hàn wọ́n tán. Don't show the secrets of exam. Wọ́n máa pàdé mi níjọ́ mẹ́jọ. Wọ́n á lè Meet wá. me next week so they Wọ́n á can tètè dé. they will come early. Pé you will transform. Mo ní di mẹ́rin ni. Pàdé mi There are lọ́jọ́ 4 mẹ́jọ. reasons why your Ṣùgbọ́n life àpẹẹrẹ will mẹ́rin transform. pàtàkì. But example, Jẹ́ kí n fẹ́ lé ìpamọ́ kí n kàn kúkú sọ́nà lára ẹ̀ pé. let me reveal these. Paul ló sọ bẹ́ẹ̀. Paul said- Ẹ kíyèsí ìpè ní àwọn ará. Kwaliti Consider kìíní your nìyẹn. calling, Bá mi brethren. lẹ́kùnrẹ́rẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ kíyè. Remember your calling.
ẹ rántí ìpè yín ará. pé kì í ṣe àwọn ọlọ́lá. Not the mighty men. àwọn wèrè lọ́lọ́run wá káàkiri. But God call. àwọn tí ò sí lọ́lọ́run wá káàkiri. Those who are not. kó lè sọ ohun tó wà dín àwọn ọlọ́gbọ́n kó pa ọgbọ́n wọn run. That he may silence the wisdom of the world. màá káyẹ lọ́sẹ̀ tó ń bọ̀. We read that next week. má máa kẹ́gàn kékeré o. Don't despise má little kẹ́gàn things. bó ṣe wà yìí o. Don't despise your má present kẹ́gàn position. iṣẹ́ ìránṣẹ́ Don't kékeré o. despise your má ministry. kẹ́gàn kékeré o. Don't despise little jẹ́ kí mi things. lọ sọ́dọ̀ Námánì adẹ́tẹ̀. Let me go to Naaman the leper. ta ni mo pè é. Naaman, Námánì leper. tóbi o He was a great man. ṣùgbọ́n ó dẹ́tẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. But ohun kékeré báyìí ló máa ràn lọ́wọ́. he needs just a little thing to help him. ohun retí ohun ńlá. má He mọ̀ was retí ohun ńlá o. expecting great thing. Don't expect great thing. tó bá ti rí kékeré yẹn. When you see that tètè little gbà one. pé ìka Ọlọ́run ni o. No, this is the hand of God. abẹ́rẹ́ fún orí mi. There are so many eagles. wọ́n lé Èlíjà òjò rọ̀ fún ọdún mẹ́ta àti àbọ̀. There was no rain for 3.5 years. ọdún mélòó ni mo pè. 3.5 years. ó wá ní lọ sọ fún Ahab òjò máa rọ̀. Ahab, there will be rain. bàbá wa jókòó báyìí. And the man of kún God ìbáyìí. ó bẹ̀rẹ̀ sí í gbàdúrà. sitting at kójò rọ̀. praying for Ó ní, prayer. ọmọ mi, For rain. làwùjá. He sent the servant Ìyẹn to go ló and rí look at kankan. the atmosphere. He said, I see nothing. Olúwa. And continue in the prayer. ìgbà tí ọmọ wa ní òun rí ọwọ́ kan And the boy kékeré. returned and said, I saw something like máa hand. sá lọ. Go and tell the lọ heart sọ to fún move. kóòtù máa rọ̀. Tell him there will be rain. Èlíjà tó sáré kọjá ọmọ tó rán níṣẹ́. Elijah even kọ́ tó délé overtake or overtook the man. ọ̀pọ̀ yóò rọ̀ lé ọ lórí. abundance of rain. There will be abundance of rain upon ohun you. kékeré ni o. Just a little thing. tó bá kẹ́gàn ìkúùkù kékeré The yẹn. man should despise tó bá that little kẹ́gàn cloud. ìkúùkù kékeré That yẹn. little cloud. kò ní sọ fúnra rẹ màá dín lásẹ̀. I will become great. má kẹ́gàn rẹ o. Don't despise it. ó dáa mo ti yóò pàdé mi níjọ́ mẹ́jọ. Meet me next week. dìde lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. ibi tí mo máa dúró sí nìyẹn. gbogbo àwọn àpẹẹrẹ yẹn ó di jọ́ I mẹ́jọ. will stand. I will remain. màá dín lásẹ̀. I will be great. màá dín lásẹ̀. I will be great. I'm loaded. ayé mi ò lè bàjẹ́. My life cannot. ayé mi ò lè bàjẹ́. My life cannot. Ọlọ́run lẹ́tọ̀ fún ayé mi. God has plans for my màá dín life. lá. I will be great. kò sí òkè tó máa dúró níwájú mi. No mountain can be able to withstand me. wọ́n ní kó tẹnu mọ́ pé wàá di ńlá. Emphasize on it that will become great. kò sóhun tó lè dá ọ dúró. No hindrances. kò sóhun tó lè dí ọ lọ́wọ́. No obstruction. kò tilẹ̀ sí òkè bẹ́ẹ̀. Not even mountain. kò sí igi bẹ́ẹ̀. No evil. kò sí ẹnikẹ́ni bẹ́ẹ̀. Nobody. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. ó yẹ ká wá gba ilé náà. To pray. Olúwa mi ò ní kẹ́gàn rẹ o. Lord, I will not despise you. ó ní ká má kẹ́gàn òun kékeré. You said we shouldn't despise little things. mi ò ní kẹ́gàn ọ̀rọ̀ I Ọlọ́run. will not despise the word of God. mi ò ní kẹ́gàn Bíbélì. I won't despise the mi Bible. ò ní kẹ́gàn ìránṣẹ́ Ọlọ́run. Despise the man mi ò of ní God. kẹ́gàn ìjọ I Ọlọ́run. won't despise the Olúwa man of jọ̀ọ́ God. ràn mí lọ́wọ́ ẹ jẹ́ ká sọ bí Lord, àdúrà. help me. bá a bá ti kẹ́gàn kékeré. Once you don't despise me, nǹkan kékeré tó bẹ̀rẹ̀ yẹn náà ló máa di ńlá. we become great. òun ló máa di ńlá fún wa. To become great. Olúwa mi ò ní kẹ́gàn ọ̀rọ̀ Ọlọ́run. God, I will not despise. mi ò ní kẹ́gàn Bíbélì. Don't despise the Bible. mi ò ní kẹ́gàn òjíṣẹ́ Ọlọ́run. Despise the man bó o of bá ti God. kẹ́gàn òjíṣẹ́ Ọlọ́run ò ní farabalẹ̀ ò ní gbọ́ nǹkan tó ń sọ. God, you won't listen. ò ní gbọ́. Olúwa jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Lord, help me. orí ọ̀fẹ́ tí mo máa fi ọwọ́ tó dára mú ọ̀rọ̀. The grace to tí máa fi ọwọ́ tó dára mú àìsọtẹ́lẹ̀ tí máa fi mú àwọn ìránṣẹ́ Ọlọ́run. handle your people. orí ọ̀fẹ́ tí máa fi bá ìjọ rìn. The grace to work tí mi ò with ní God. kẹ́gàn ìjọ. And I will bí àwọn wo ló wà ń bẹ́ẹ̀. that who are those people there. Olúwa jọ̀ọ́ dá lé mi lórí. Pour it upon me. Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Olúwa ń ṣe là ń dúpẹ́ lọ́wọ́ yín. Lord, we thank you. A gbé orúkọ yín ga. We exalt your name. Ẹ ti sọ, You've said it ẹ tún tẹnu mọ́. and you are emphasizing on it. Pé kò sóhun tó lè dí wa lọ́wọ́. Nothing will hinder us. Kò sóhun tó máa dá wa dúró sí ipò tá a wà yìí. Nothing will
stop us. bí ẹ ń gbé wa lọ sí ibi tó ga. That we are taking A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Thank you, God. Ní orúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. And glory in Jesus' name. Ibi tẹ́ ẹ fẹ́ mú wa dé náà láàdè. Where you are taking us to, you will take us there. Torí bí àwa mọ̀ pé ìwọ Ọlọ́run lè ṣe ohun gbogbo. You, God, you can do all things. Àti pé kò sí ipá And no power tàbí agbára or any forces tó lè dá ìwọ Ọlọ́run dúró. that can stop you, God. Tó lè sọ pé àní débi That ògo. will prevent us Tó from. lè sọ wípé òní fara tù wá. We not support us. Ńṣe la dúpẹ́ lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù Olúwa gba ẹ̀yìn wa. In Jesus' name. Ògo ni forúkọ yín Ọlọ́run. Name. Bí àwa ń sọ. We are saying Torí pé àkẹ́gàn ọ̀rọ̀ Ọlọ́run. because we didn't Ohun tí despise Ọlọ́run sọ níwájú wa náà làwa náà ń tẹnu what mọ́. God has pronounced before us. We Pé have ta ni ẹ̀yin òkè who had thou níwájú wa before us. gbogbo àwọn òkè Every man ní orúkọ Jésù Kristi ẹ máa pòórá. Jesus. Gbogbo ẹ̀yin òkun pípa Every Red Sea. bẹ́ẹ̀ bá lè dúró níwájú àwọn ọmọ Ísírẹ́lì You cannot stand before Israelites tí wọ́n gba abẹ́ májẹ̀mú ewúrẹ́ kọjá. who pass through under the old Abẹ́ covenant. ògbólógbò májẹ̀mú. Old covenant. Mélòó àwa lénìí Much more ní abẹ́ májẹ̀mú tuntun under new covenant. tí a fi ẹ̀jẹ̀ Jésù Kristi rà. And the blood of Jesus has been used to cleanse Gbogbo ẹ̀yin òkun all sin. ní orúkọ Jésù Kristi ẹ máa sá níwájú wa. In the name of Jesus. Ẹ̀yin wo ni Jọ́dánì níwájú wa? Are you Jordan before us? Níwájú ẹni tó ti ní àgbélébùú. For he that is holding Ní orúkọ Jésù Kristi ẹ padà sẹ́yìn. Kí òkè máa di pẹ̀tẹ́lẹ̀. Kí òkè máa di pẹ̀tẹ́lẹ̀. Kí òkè máa di pẹ̀tẹ́lẹ̀. Bá a ti ń lọ as we are going. lórúkọ Jésù à ń lọ sínú ògo. À ń lọ sínú ògo. À ń lọ sínú ògo. Ògo ni forúkọ yín Ọlọ́run. Ǹjẹ́ aya Ọlọ́run ayérayé? Cannot go. Àwọn bàbá wa náà làwọn tó fi lé yẹn lọ́wọ́. Lead our Father into the hand. A gbàdúrà Ọlọ́run. We are praying. Bọ́sẹ̀ ń sọ fún wa yẹn náà ni. We are telling us. Ẹ ti di ọwọ́ wọn mú. Hold on. Ẹ ti di ọwọ́ wọn mú. Hold to his hand. Láti ṣe rere, láti tẹ̀síwájú, láti mú iṣẹ́ ìránṣẹ́ yìí tẹ̀síwájú, láti mú kí ayé wa tẹ̀síwájú. To make Ọlọ́run ayérayé àwa gbàdúrà. We are praying. Ó tẹ̀ ti sọ nípa tiwọn. What to pronounce Ó ti ń sẹ́. concerning him that Agbàdúrà pé kẹ́ mú kó tẹ̀síwájú. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí ọ̀rọ̀. Iṣẹ́ ìránṣẹ́ yìí kó di ńlá. Iṣẹ́ ìránṣẹ́ yìí kó di ńlá. Iṣẹ́ ìránṣẹ́ yìí kó di ńlá. Ká fẹ̀ sí ọ̀tún. Ká fẹ̀ sí òsì. Ká pọ̀ sí iwájú. Ká pọ̀ sẹ́yìn. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí ọ̀rọ̀. Oko ò ní dá wọn padà. Oko ò ní pa wọn lẹ́kọ̀ọ́. Ògo ni forúkọ yín Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Amen.